ìṣẹ̀ṣe tá a dẹ̀ ń ṣe yìí ọlọ́run ẹyọ kan ṣoṣo ni o kò pé méjì o kò ní pé kó o mọ̀ lọ sílé ìjọsìn kò ní pé kó o mọ̀ lọ sí mọ́ṣáláṣí tó bá jẹ́ ní mùsùlùmí o kò dẹ̀ ní pé kó o mọ̀ lọ sí chọ́ọ̀chì bẹ́ẹ̀ ṣe ń wò mí pàápàá ìmọ̀ ó lọ sí chọ́ọ̀chì àmì Mother Celestia Mother Celestia ni mí kò síbi tí àǹtí mọ̀ mí fọ̀ náà tó kétu so tí mẹ̀kọ́ bá yá báyìí àwa ń lọ sí mẹ̀kọ́ so àwa ò lè ṣe ká má lọ sí church kò dẹ̀ dá wa dúró ìṣẹ̀ṣe wa ọjọ́ Sunday báyìí mi ì dáyàn lónìí Sunday Friday mi ì dáyàn lónìí Friday so oníkálukú la ló mọ ìlànà àti ìrìn àjò tó rìn ṣé ẹ rí ẹni ọlọ́run ò dẹ̀ pè tó bá pera ẹ̀ á padà jìyà nídìí iṣẹ́ ìṣẹ̀ṣe yìí ni torí ọlọ́run pè nìyàn gẹ́gẹ́ bí pásítọ̀ la jẹ́ ok ọlọ́run pè pé ok òjíṣẹ́ ọlọ́run ni ẹ́ ìwọ òjíṣẹ́ ọlọ́run yìí o wọ́n fẹ́ kó máa ṣe evangelist láti ìlú kan dé ìlú kejì ni ó wá sọ pé ó lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ àti fọwọ́ tó ẹnu ẹ̀ á lágbára o àbí tó bá lọ ṣoògùn tó lọ ṣe awọ́rò tó lọ rí mọ́lẹ̀ ṣe gbá ṣe àwo so àrẹ̀mọ ni wá bóyá ibì kan ń dà ẹ́ láàmú àbí ọwọ́ ayé kan wà lára ènìyàn tá a bá ti bí ọlọ́run àwa máa ń bí ọlọ́run fún èèyàn ni oògùn ló máa ń ṣiṣẹ́ wúú tádẹ̀ tó dá wíì ṣùgbọ́n iná àdúrà ó máa ń ṣe kí ni ó máa ń jó díẹ̀ ni gbàtọ́lọ́ bá máa gbàdúrà ènìyàn bẹ́ẹ̀ àbí májíìkì ni mo ṣe so kò sí nǹkan táwa yìí ṣe fún èèyàn oògùn owó nìkan oṣù là yìí ṣe fún èèyàn àdẹ̀ fún àwọn tó ń jalè àì ṣiṣẹ́ ṣùgbọ́n pé kọ́lọ́ ó gbàdúrà ẹ kò rí àánú gbà kíṣẹ́ ẹ kó dúró dáadáa kọ́nà ẹ kó là bóyá òrò ọmọ bí ni bóyá nǹkan kan ń ṣe ẹ́ lágọ̀ọ́ ara ni àbí òun làlákàlà àbí anything ń ṣe ẹ́ lágbà kò sí àgbo táwa yìí ṣe fún èèyàn tiwa ṣùgbọ́n ẹ̀yin ọmọ abómi wáyé tẹ́ ẹ jẹ́ ọmọ Ọ̀ṣun ẹ jẹ́ ká rìn ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí mo nífá lílé onífá ni mí ọdún ifá mi báyìí ní oṣù kọkànlá yìí ni tí màá ṣọdún ifá mi mo ti ṣọdún Olúwẹ̀rí kọjá so gbogbo nǹkan tá a bá gbà kì í ṣe pé ókè o èmi nìkan ṣoṣo òun náà wàá béèrè ìmọ̀lẹ̀ ló máa sọ fún ẹ pé ókè Ṣàngó onídìí Ṣàngó lọ gbé Ṣàngó sílé torọ́ ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ láéláé onídìí Ṣàngó lọ gbé Ṣàngó sílé ókè onídìí Ọya kì í ṣe pé eléyìí òrìṣà eléyìí jẹ́ kí n gbé sílé òrìṣà tán jẹ́ kí n gbé sílé òrìṣà tèyí jẹ́ kí n gbé sílé èèyàn á padà jìyà ń bẹ̀ ni èèyàn á padà pọ́n láṣọ ń bẹ̀ ni ọba òkè ò ní jẹ́ ká pọ́n láṣọ àní rí dààmú àní rí wàhálà àdẹ̀ní rí gukú òjijì so kò sí nǹkan tó wà lókè tílẹ̀ ò gbà agbára ọlọ́run làwa ń lò torí ọlọ́run ló ní omi lọ́lọ́run kọ́kọ́ dá sílé ayé gbà tó dá omi gbẹ̀ ló wá dá iná tì í. ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ túbọ̀ sọ fún wa kí ni orúkọ yín gbogbo bọ́tà wa. Ọ̀ṣunfúnkẹ́ lorúkọ mi bẹ́ẹ̀ ni. ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ wá sọ fún wa báwo gangan lẹ ṣe bẹ̀rẹ̀ ìlànà ìṣẹ̀ṣe tẹ́ wà yìí tẹ̀sùn tún wà tún lọ sí church. ẹ ṣé mo dúpẹ́ bàbá tó bí mi lọ́mọ aláwo pọ́nrán ni bàbá mi onífá gidi ni bàbá mi ìyá bàbá mi òun ni onímọ̀lẹ̀ lógun omi ayélála omi ni bàbá ni ìyá bàbá mi máa ń sìn so ìgbà tán dẹ̀ bí mi bóyá mo ṣáà ti wáyé bíi 7 times ṣá kó tó di pé mo dúró bí mo ṣe dúró yìí so àtìgbà yẹn mo máa ń ru Ṣàngó nígbà tí mo wà látìgbà tí mo ti wà kékeré mo ti máa ń ru Ṣàngó mo ti máa ń gbé Ṣàngó so bẹ́ẹ̀ náà ni ìmọ̀lẹ̀ omi náà ṣe máa ń dé lé mi lórí so ìmọ̀lẹ̀ tó máa ń dé lé mi lórí pọ̀ ó nílànà oníkálukú bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ máa ń gbé Ọbalúayé Ọbalúayé bá dé lé mi lórí báyìí 3 days mo lè wà nínú ilé kí n má jáde síta so a máa jíṣẹ́ fáwọn èèyàn a máa ṣe so níbi tí èmi ti travel torí èmi máa ń travel káàkiri ni mi ìdúró nílé rárá tọ̀ mo jẹ́ nìkan tí mo máa ń travel káàkiri so iṣẹ́ àgbòdẹ ni bàbá mi ní kí n máa tàgbà tí mo ti ka primary 6 bàbá mi ní mi gbúdọ̀
mi gbọ́dọ̀ lọ iléèwé mọ́. Ìyá mi sunkún pé kí ló dé tọ́mọ ò ní lọ iléèwé. Ẹ ṣáà mọ̀ pé àwọn Èkìtì láìkì ìwé gan. Pé bóò ni ìyá dádì mi ní rárá o, pé ìwé àgbo la máa tà. Bó lọmọ ń ṣe máa tà àgbo tí gbogbo ayé máa ṣe nǹkan àyẹ̀ tọ́mọ ò ní ṣe. Ó lágbo ni màá máa tà. So màmá mi ò dẹ̀ lè kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu. Bọ́n ṣe rán mi lọ sí ìlú Àbújá nìyẹn. Wọ́n ní kí n lọ bá sísítà mi kan. Dádì mi wá fún mi ní 700 naira. Wọ́n ní kí n fi máa ta àgbo. Mi ì kiri o. Torí ibi tí mo bá ti gbé tébù mi sí náà l'Ábújá ń gbà yẹn, kàn gbé tébù sórí títì kò dàbí ìgbà t'Ábújá ti di kíní láyé area 1 orí tarmac. So ibẹ̀ la ti ń ta àwọn àgbo yẹn lóríṣiríṣi. Owó idẹ pọ̀. Tó jẹ́ pé in fact àwọn Ṣáínà lóríṣiríṣi wọ́n gbé mi lọ sí ìlú wọn, mo lọ tàgbo fún wọn. Kò síbi tí mi ò lọ. So owó idẹ wá. Wọ́n gbà tó dé stage tó yẹ kí n padà sí ìdí ìmọ̀lẹ̀ yìí, èmi ò wá padà. Mo ti wá marry. Mo wá marry nílé. Ìgbà tí mo marry dádì mi náà kì í ṣe ẹni tó yẹ kí n fẹ́ ni mo fẹ́ yìí. Ẹni tí ó máa tọ́ mi sọ́nà pẹ̀lú ìrìn àjò tí Ọlọ́run gbé lé mi lọ. Bàbá ìrìn àjò owó jàre l'Ọlọ́run gbé lé mi lọ́wọ́, kò sí ìrìn àjò kankan jàre. So mo ṣáà bímọ àkọ́kọ́, mo bímọ ẹ̀kejì, owó dẹ̀ wá, kọ́lé àti everything. Kò wá pẹ́ nìkan bẹ̀rẹ̀ sí ń dàrú. Gbogbo owó yẹn bẹ̀rẹ̀ sí í dàrú. Oríṣiríṣi challenges bàbá mi dẹ̀ ti wá kú. Oríṣiríṣi ìjà challenges ti wá ń wọlé. Tí wọ́n bá náà fẹ́ sọdún mọ̀lẹ̀ bẹ́ẹ̀ mà ní ẹ dákun ẹ fi mí lọ́rùn sílẹ̀. Mo dẹ̀ mọ̀ nípa ẹ̀. Tí mo bá sùn báyìí lójú àlá báyìí wọ́n máa kọ́ mi ní mọ̀lẹ̀ yẹn ni wọ́n máa kọ́ mi. Ifá wọn máa kọ́ mi láti ojú àlá ni. Kò sí nǹkan tí mo fẹ́ rí. Bí mo ṣe wà yìí mo máa fi yẹ̀pẹ̀ da kíní, màá mókúta, màá fi da ifá fún èèyàn. Kò sí nǹkan tí Ọlọ́run ò fi gbẹ̀ mí lọ́rùn. Kì í ṣe mímọ̀ ṣe mímọ̀ ṣe Ọlọ́run ni. So ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ tí gbogbo challenges yẹn wá, mo bá lọ join CAC. CAC yẹn mo ti wá múra ní CAC gan-an. Wọ́n á sọ pé iṣẹ́ t'Ọlọ́run gbélé mi lọ tẹ́lẹ̀ máa jíṣẹ́ fún mi, iṣẹ́ t'Ọlọ́run gbélé mi. Ṣé wo l'Ọlọ́run gbélé mi lọ? Mo bá ń lọ sí CAC. So wọ́n wá ní ìpéjọpọ̀ àdúrà bóyá ìsọjí náà máa ń pè é. Wọ́n fẹ́ ṣe nígbà kan. Bí pásọ̀ kan ṣe wá láti ìta nìyẹn ló bá pè mí, madam tó dúró yẹn. Ó ní sà, ó ní kí n lọ múra dáadáa. Ó ní bíbá yóò ṣe ìjọ mi o. Ó ní ìjọ aláṣọ funfun ni kí n padà sí. Ìjọ aláṣọ funfun ṣé èmi láì máa wọṣọ funfun, ó máa ń tì mí lójú gan. Ó ní ìjọ aláṣọ funfun ni o. Ó ní kérúbù ọ̀sẹ̀lẹ̀, ó ní Celestial ló tiẹ̀ dáa jù. Ó ní kí n máa lọ sí Celestial direct. So mo ṣe kọjá lọ sí Celestial nìyẹn nígbà yẹn. Mo tẹ̀ sunkún. Mo kọjá lọ sí Celestial. Ilé gan mo pátì mi lọlé. Mo bá lọ sí Celestial. Mo bẹ̀rẹ̀ sí lọ Celestial. Bàbá Sẹ̀lẹ̀ yẹn dẹ̀ fẹ́ràn mi, Emma Jacob l'Ábújá. Ó like mi gan. Ó ní kí n sìn. Ó ní tí mo bá ti sìn, ó lóye ọ̀nà mi máa dáa. Ó lọ́lọ́ máa fi ìrìn àjò hàn mi. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sìn. Mo bẹ̀rẹ̀ sí sìn títí mo wá di wòlíì nínú ìjọ Celestial. Mo lọ sórí òkè 7 days, 14 days, 9 days. Bẹ́ẹ̀ mo lọ 21 àkọ́kọ́. Mo lọ 21 ẹlẹ́ẹ̀kejì. 21 ẹlẹ́ẹ̀kejì tí mo wá lọ ni wípé ní wọ́n bá ní mo bá jíṣẹ́ pé mi ì máa ṣe Celestial ni màá ti máa jíṣẹ́. Wípé Ọ̀ṣun ni màá padà sí, pé orò ilé bàbá mi ni màá padà sí. Tí màá lọ máa ṣe. Orò ilé bàbá mi. Ìgbà tí mo wá sọ̀kalẹ̀ gbogbo mẹ́sẹ̀gì yẹn kò tí ì sáyé rẹ́kọ́ọ̀dù yìí nígbà yẹn. Kò tí ì sí pé bóyá fóònù. Wọ́n ní wọ́n ti kọ́ sílẹ̀, wọ́n ti ṣe, wọ́n wá ní kí n ka mẹ́sẹ̀gì wọn wá kà á. Mo ní tòótọ́ ni mo lórò ilé bàbá mi ni. Mo ní ṣùgbọ́n mi ì fẹ́ ṣe gbogbo ìlànà yẹn, mi ní interest sí láti ṣe náà. Tí mi ò bá ṣe pé késekése ni mo rí o, bàbá kàsàkàsà ń bọ̀. Wọ́n á ní pé kí n lọ bọ Ọ̀ṣun ilé bàbá mi. Mo bá gbéra láti Àbújá. Mo wá lọ bọ Ọ̀ṣun ìlú wa. So bí mo ṣe lọ bọ Ọ̀ṣun ìlú wa báyìí, dídé tí mo máa débẹ̀ bí ègún ṣe gùn mí nìyẹn o. Bẹ́ẹ̀ mi ṣe gbé mi nídìí omi nìyẹn. Mo lò 7 days. Bí mo ṣe ń jíṣẹ́ fólílé, bẹ́ẹ̀ mo ń jíṣẹ́ fàlejò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, èmi ò mọ ìgbà tí mo ń jíṣẹ́ o. So mo ṣe jíṣẹ́ fólílé, bẹ́ẹ̀ mo jíṣẹ́ fàlejò títí kan ọba ìlú gbogbo everybody náà bá wá. Tí mo fi máa débẹ̀ wọ́n ti gbé lẹ̀kẹ̀ kọ́ mi lọ́rùn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí mo jí báyìí ní ìjọ́ keje báyìí, kí ló dé, ibo mo wà? Ṣé mi ò tí ì padà s'Ábújá ni? Wọ́n ní mi ì tí ì padà s'Ábújá, pé mo wà l'Ékìtì. Mo ní yéé, nǹkan ti bàjẹ́. Kò sáyé fóònù, kò sí kíní. So gbàṣà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bá mú mi lọ sí ọ̀dọ̀ bàbá kan, ó jẹ́ family bàbá pé wọ́n ní bàbá mi sọ pé kí n lọ bọ òun kíákíá pé iṣẹ́ ìwú pé bàbá mi ti fi mí sílẹ̀. Ó ti mọ̀ látìgbà tó ti bí mi sọmọ. Òun ló sọ pé kí n mọ̀ kàwé, pé tó bí mo bá kàwé pé ìwé yẹn ò wúlò fún mi.
wípé àfiṣẹ́ ìṣẹ̀ṣe yìí ni màá máa ṣe pé primary six tó lóun kí n lọ kí n lè mọ̀ ọ́n kọ kí n dẹ̀ lè mọ̀ ọ́n kà òun ni primary six yẹn ó tó já mọ́ ibi tí mo ṣáà ti bẹ̀rẹ̀ nìyẹn náà bá dáfá fún mi lóríṣiríṣi náà bá kọ́kọ́ gbé mi lọ sínú ilé bàbá wa wọ́n bọ èṣù ilé bàbá mi fún oríṣiríṣi òrìṣà tó ṣàwà ilé bàbá mi náà bọ fún mi pátápátá tó yẹ pé wọ́n ti pa tì more than 40 years so gbogbo ìyẹn náà ṣáà ṣe fún mi so a wá di pé kí n sùn ní ìkọ́ṣẹ́ yìí ní ìkọ́ rárá àtọ̀ a di pé kí n sùn pé ẹnìkan máa ń bọ̀ báyìí o ẹnìkan kí n lọ sílé ibi báyìí ẹnìkan ń ṣàìsàn bẹ́ẹ̀ máa kí n lọ sínú ilé ibẹ̀ tí n bá dẹ̀ ti débẹ̀ ewé báyìí ni màá já fún ok mo dẹ̀ ṣe múra nìyẹn ojú bá dẹ̀ tí wọ́n bá ti tají báyìí màá ní ṣé kì í ṣe ojú ayé ni mo dẹ̀ wà ṣá màá ní mo tiẹ̀ fẹ́ lọ dọ́kì ní ìwò náà bóyá ẹni yẹn tiẹ̀ wà níbẹ̀ àbí kò tiẹ̀ sí bóyá òsì bẹ́ẹ̀ bá dẹ̀ débẹ̀ má bá wọn lórí àìsàn náà ọ̀dà ṣé kí mo bá fún yín ní nǹkan ṣé ẹ lọ àwọn á lò bá dẹ̀ ti ṣe kinní yẹn fún wọn ara á yá bẹ́ẹ̀ ni mo mọ̀ wá di ìyá aláwo mo wá gbé ìmọ̀lẹ̀ omi tá à ń bọ gangan tí mo wá gbé sílé ní ìkọ́ṣẹ́ lọ́wọ́ anybody ọlọ́run nìkan ṣoṣo ló kọ́ mi ní iṣẹ́ tí mò ń ṣe yìí lójú oorun lójú àlá àtìlẹ́yìn àwọn tó nílẹ̀ àti àtìlẹ́yìn Elédùmarè wọn la fẹ́ wà báyìí. ẹ ṣeun ìyá wa.